God. She trained us while we were growing up. And she's amazing. I hope, please put your hands and she's here. Ageless Oodua Toyin. Wàhálà ìwọ bọ̀bọ̀ ìbò mi ò mọ̀ tèmi dákun kí n tèmi. Hello, ẹ̀jẹ̀ bá mi pàtẹ́wọ́ fún mọ́mí wa, ẹ̀yin kámẹ́rà mẹ́lẹ̀ ló ń sálẹ̀, ẹ̀jẹ̀ kan ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Mọ́mí wa ni ẹ lè mọ̀ pé almost 70 ni wọ́n ẹ̀bọ́ sẹ́gbẹ̀ẹ́ bí ìgbà tá a wà kékeré ó máa sọ kankan lẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe mo mọ́mí wọ́n mọ ẹ̀gúsí àtẹ̀fọ́ sí láyé. Mọ́mí mo fẹ́ jẹ́wọ́ nǹkan tá a ṣe ní 1991 èmi àti Toyin àjí ọbẹ̀ ẹni jẹ́ adẹ̀dámi sí i ṣùgbọ́n gbà tẹ́ mo fẹ́ máa mọ̀ àdánù àwọn àwọn ìwúrẹ́ yẹn ni àwọn kọ́mọ́ mi ẹ kí àwọn èèyàn ẹ̀ máa pàtẹ fún mọ́mí wa yé yé wó wá Toyin. Ẹ káalẹ́ o, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo nílẹ̀kẹ̀, mo kí gbogbo àwọn bàbá wa, mo kí gbogbo àwọn ìyá wa, káàbọ̀ sí Ifẹ̀ Òye ayé níbi tí ojú wọn ti máa mọ́ wa. Wọ́n ní ilé Ifẹ̀ ní òun ni orírun Yorùbá, Òṣogbo Àkúrẹ́ Ọ̀wọ̀ títí lọ délẹ̀ Ìbíní, ẹ̀bá wọn ní Ṣàbí Ìjẹ̀ṣà ọmọ Ògùn, ẹ̀jẹ̀ kápẹ́pẹ́ bàbá bàbá ó lè gbóhùn wá, ọ̀ràn mi hàn á gbé wá o. Ẹ kálẹ́, orúkọ mi ò yàtọ̀ o, Yèyé Tóyìn Babátọ́pẹ́ Adébọ́lá, òṣèré orí ìtàgé ni. Kí sọ la tún ṣe? Kí la tún ṣe? Àwa náà, àwọn àmìbà ilé ìlú, mo rí pé white lẹ́gbọ̀ ìbò, bóyá kẹ́mi lọ change white, torí a máa ń rìn tẹ̀rùtẹ̀rù ni. Á kí gbogbo yín káàbọ̀ sí ètò rẹ̀, á máa túṣe fún wa. Bàbá wa, Ọọ̀ni Ìrìṣà, tí wọ́n gbọ́ wa lálejò, ẹ̀pẹ́ fún wa wò, ajá pẹ́ lórí yín, bàtà pẹ́ lẹ́sẹ̀, irúkẹrẹ àgbẹ̀ òkèlè, bẹ́ẹ̀ ni lẹ̀kẹ̀ apẹ́ ní ọ̀mí, ẹṣin ọba awájẹ òkú ọba pẹ́pẹ́pẹ́pẹ́ ẹgbẹ́ fún wa. Ìlú yóò ní bàjẹ́, ìpínlẹ̀ yóò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́, ilé ẹ̀yìn kankan wa ò ní bàjẹ́, àánú la máa rí gbà torí wípé aṣẹ́wó ọlọ́mọ lè ní. Aṣẹ́wó ọlọ́mọ lèmi, aṣẹ́wó ọlọ́mọ lèmi, aṣẹ́wó ọlọ́mọ lèmi. Agbowó lọ́wọ́ àlè àfi tọ́jú ọkọ, agbowó lọ́wọ́ àlè àfi tọ́jú ọmọ, aṣẹ́wó ọlọ́mọ, aṣẹ́wó ọlọ́mọ lèmi, aṣẹ́wó. Ẹ kálẹ́ tẹ́rí ọmọ ìyá alákòóbá ni mo jẹ́ gbogbo ayé tí mo wà ní jẹ́jẹ́ mi ni máa bá tèmi lọ. Àmọ́ torí pé mo jẹ́ ìyá ìwé ìyá èso gbogbo náà la máa ń kó kiri àjẹ̀bí pé pé bàbá nínú ọ̀pọ̀ kú wa lọ́wọ́. Mo kí bẹ̀rẹ̀ náà wọlé bẹ̀rẹ̀ yọ̀ òun ọ̀la. Mo kí Gbẹ̀ngà tó jẹ́ olùdarí ètò ìtòrò tó yẹ ká tiẹ̀ ṣe tó ń jẹ́ bẹ̀ wàá máa mọ̀ ṣe ni o ò ní rèé eré òní dáṣe mọ̀ fún ẹ. God bless you all. Mo kí gbogbo ẹ̀yin colleagues mi, àwọn máa ń tẹ̀lé àwọn colleagues mi, kò sẹ́yìn ọ̀gá máa ń ṣe tí àkàbọ̀ ọ̀gá operational colleagues. Mo kí yín pé ẹ káàbọ̀, ẹ ṣe àdúpẹ́, àníríbàmíjẹ́,
And God bless you all, and I love you all. Thank you. Ẹ jẹ́ bá pàtó fún mọ́mì. Ìgbà tó fi parí ẹ̀yẹ ló jẹ́ kẹ́rù bà mí. I love you all. Mọ́mì, àwọn ọkùnrin bíi ilé wo. I love you all. Ara ń tọ́ mi o. I'm scared of the street, but I don't know. I didn't think the fetch is a good door. Yeah, I ate him a while. I ate him. But I know, but I know. I ate him a while. If I had you, but I know. Cause it's good, DJ. When I do my thing, I don't care what them say. I do things my way, I do things my way. Even if I date, I still they concentrate. And I do things my way, yeah, I do things my way. I'm walking confidently, it's short for me, I'm entertaining. Everything else kinda gets me. It's short for me, don't be naughty. Yeah, I'm walking confidently. It's short for me, I'm entertaining. Everything else kinda gets me. It's short for me, don't be naughty. Yeah, oh. Say it's short for me, I'm confident. Confident, gonna love me like nobody can ever. Give me the things that I wanna. Don't cherish me like my cheddar, yeah, I'm gonna. Give me the things that I wanna. Cause the world no go ever look my side. If I fall down, no. I'm walking confidently. It's short for me, I'm entertaining. Everything else kinda gets me. It's short for me, don't be naughty. Yeah. Oh. Confidence. Thank you so much. Thank you very much for appreciating our talent. Please put your hands together. Somebody else is appreciating our talent. Please put your hands for Tife. You are the one who put the stage for our organization. Please put your hands